Abiodun Isola Raji Amoye Agba Oludasile ile ikewu tan pe ni Madu Rahman Islami ni ilu Isagatedo Fia Isolo ide pataki ti mo fi wa sibi ni lati wa ki omo mi omo re omo mi abile wa si Alabi Pasuma nitori iya re Khadija to Asabi Ode Lowo Yawo Anabi ti o fi Odetola eyi ti o fi aye sile adura pataki na ta de se fun ni pe won le jeyan mo won le jeba mo won le woso mo won le gbenu le mo o na ni pe k'Olorun o foriji won ko ke won ko ge won iwa biju ti won koju si k'Olorun ji o da eyin ti won fi sile k'Olorun mo beyin na je awa omo omo mi mo won asti wasu ati gbogbo awon omo ti an bi atawon omo omo awon patapata Olorun mo beyin won je ki emi gbogbo won ogun e ta si le so fun wasu fun are na ni wi pe en ti o ba niya ki degbo eyin ko mo won bara re en to le fe poru en to le fe jeru on lo ti lo yen gbogbo awon to ku iyo ati epo ni a le fi ro en to le fe jeru lo ti lo yen pele pele dowo e eni ti o gba wo dani ti o gbeyin dani ti ani ko rora o ye ko fura k'Olorun ba fi se so ko ba da bubu ojulari ore odinu bo anarobika